A gbọ́ nípa arúgbá tuntun tí ẹ ṣẹ̀ṣẹ̀ yàn. Àwa ní ká ṣe ìwádìí pé báwo ni ètò yíyan arúgbá tuntun yìí bó ṣe lọ. Àkọ́kọ́ orúkọ tèmi ni ọmọọba Ọ̀ṣúnyẹmí Ifárínú ọmọ Fábọ̀dé, bàbá òrìṣà àti gbogbo Olú-Òṣogbo àti gbogbo agbègbè rẹ̀. A yan arúgbá nílànà tí wọ́n fi yan arúgbá láti ìpìlẹ̀. A kì í ṣàdédé yan arúgbá, wọ́n máa dífá yan arúgbá ni. Arúgbá tábà sí yàn ó gbọ́dọ̀ jẹ́ láti ìdílé ọba tí ń bẹ ní àpèrè, ó sì gbọ́dọ̀ jẹ́ nìkan tí kò tíì mọ ọkùnrin. Nígbà tí wọ́n kó gbogbo àwọn ọmọ jọ tí wọ́n dáfá lé wọn lórí, ẹni tí ifá rẹ̀ kún jù, gbogbo wọn náà ní ifá wọn dá o, ṣùgbọ́n ẹni tí ifá rẹ̀ kún jù òun náà ni Ọ̀ṣúnbùnmi, tí ifá tọ́ka sí pé òun ni ó jẹ́ arúgbá ti ìlú Òṣogbo. Ní ẹ̀kúnrẹ́rẹ́ ṣe lè bá a dárúkọ arúgbá tuntun náà. Orúkọ rẹ̀ ni Halimatu, orúkọ Ọ̀ṣun rẹ̀ ni Ọ̀ṣúnbùnmi, gẹ́gẹ́ bí bàbá àtọ́já ṣe fi ọwọ́ sí. Àti pé bí ọmọ ọdún mélòó ni arúgbá tuntun yìí? Kò ní ṣe pẹ̀lú ọjọ́ orí, ó ní ṣe pẹ̀lú ọmọ tí ò tí bàlágà, ó sì ní ṣe pẹ̀lú ọmọ tí fá bá yàn gangan, kì í fìfẹ́ inú yàn, kì í sì dá yàn. Nígbà táṣẹ bá ti wà tó wá láti ọ̀dọ̀ àbá àtọ́jà kábíyèsí ọba Jímọ̀ Oyètúnjí Ọlánìpẹ̀kun Ọláròyè kejì àtọ́jà tí Òṣogbo kẹ́mi bàbá ogun kún ọpẹ́ fún wa. Nígbà táṣẹ bá ti wá pé arúgbá ti tó, ó ti sásòkò láti yan arúgbá, náà ni wọn ó dífá, wọn ó ké sí Òjìgbọ̀nà, bàbá Òjìgbọ̀nà ó dífá kárí wọn pẹ́ kún wọn tẹ̀lẹ̀ pẹ́ kábúrú mọ́ ṣe wọn. Nígbà tí wọ́n kó àwọn ìmọ̀wá wọn jọ, nígbà tí wọ́n ṣètò lórí ẹ̀, ẹni tí fá mú ni Halimatu Ọ̀ṣúnbùnmi yìí. Àmọ́ ìwòye àwọn èèyàn míì ní wípé ìjẹ́ ọmọdé yìí ò wá kéré jù láti ru igbá Ọ̀ṣun, pé ṣé ó lé okun àti agbára láti ru igbá náà. Ọ̀ṣun ló yàn ni mo fi sọ pé kò ní í ṣe pẹ̀lú ọjọ́ orí. Ẹni tí Ọ̀ṣun bá ti yàn, bó ṣe wù kó kéré mọ́, bó ṣe wù kó kéré tó, ìgbà tí ọbẹ̀ tásìkò tí igbó dìde á ti rí ìpadà ní ibẹ̀, ó dẹ̀ ní bí wọ́n ti máa ń ṣe. Ní ìwòye títí kí lẹ lè sọ, kí ni ọ̀rọ̀ ìyànjú tẹ́ lè gba arúgbá Ọ̀ṣun tuntun yìí? Arúgbó Ọ̀ṣun tuntun yìí, ẹni tí mọ̀lẹ́ bá ti fáyàn, ifá ti kọ́ ọ̀ máa ṣe. Torí ifá kì í ṣàyédé yànyàn ni mo fi sọ pé kì í ṣe ìfẹ́ nú. Nígbà tí wọ́n dáfá rẹ̀ tí ifá sì ti mú un, ti wá ní pé k'Olódùmarè kó túbọ̀ kún torọ́ ọmọ tó ní ọgbọ́n tó sì lóye ni. Nínú ìsọ̀rọ̀ rẹ̀ á ti rí pé kì í sọ ọmọdé, ó lè kéré ọjọ́ orí, ṣùgbọ́n ipò àgbà ó tún ti wà nípò àgbà lénìí. Àdúrà la máa ṣe fún tọrọ ọmọ bíbí wa ni, Olódùmarè ó máa kún kó sì má jò síbi, kó má sì ṣe, kó má kọsẹ̀. Kẹ́tọ́ dágbére, ẹ jọ̀ọ́ ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí àti ipò tẹ́ dìmú nílùú Òṣogbo. Orúkọ tèmi ni ọmọọba Ọ̀ṣúnyẹmí Ifárínú ọmọ Fábọ̀dé. Oyè tèmi dìmú l'Óṣogbo pọ̀ o, èyí tí gbogbo èèyàn kàn mọ̀ lénìí, torí mo di oyè baálé Onísìnmú, mo di oyè baálé Abàlámú àti oyè bàbá òòṣà tìlú Òṣogbo àti gbogbo tí jágbègbè rẹ̀. Fún wọn pẹ̀lú àṣẹ Olódùmarè, gbogbo àwa tá a wà lẹ́yìn abẹ́ wọn náà kò ní kan fáwa náà, yóò máa dùn fún wa ní gbogbo ìlú Òṣogbo, yóò máa dùn ní àní rógun, àní rọ́tẹ̀, àní máa púpọ̀ wọ̀wọ̀, àní púpọ̀ àjọkú, torí pé ifá ló pé ọlọ́mọ àṣọ ògbájá, àwòdì òkè ọ̀pá kùrùkùrù gbájìẹ lába, ikú lajá Ọ̀rúnmìlà lẹ́kùn, ajá kì í já mọ lẹ́yìn ẹkùn, kókó lára ọ̀tá lé, ọ̀yẹ̀kú ọmọ yẹ kúkò lórí gbogbo wa, àwòrán òun kúrò yí Ọ̀ṣun.